Welcome back to Chokitable Media. A couple of weeks ago, Professor Alaro warned investing public to be careful about CBEX and to be careful about P6 or whatever it is they call it. This professor warned everybody, both Muslim and Christians and non-Muslims and non-Christians as well, to be careful about where they put their money, and they should not allow the economic situation of the country to allow them or to push them into losing their hard-earned money. But human being, with the way we are very, very doubtful people. And when it comes to matter of religion, I can see many people who don't even want to listen when they talk about religion. Yeah, we're talking about religion here, but we're talking about apply or application of senses into the investment that you want to do. There's nothing wrong to invest your money. There's nothing more. There's nothing wrong, to look for the way to enhance your income or have a multiple income so as to live your life very well. But this professor did what he's supposed to do at that time before the event that happened yesterday and day before yesterday to CBEX and our people in Ibadan. This is the result when our people refuse to heed warnings, when our people refuse to do due diligence. And I am not blaming those investing public. This is what they have at hand. And the blame should be laid at the doorstep of those people that put themselves together, promising people that they're going to give them or use their money to work for them, and at the same time make them realize or make them, have a higher returns on their income. These people don't just use the newspapers. They don't use the broadcasting services. They don't use ordinary advertisement to do this, their job. This their job was done through mouth to mouth, using people to convince each other that this is going to work and it is working for them as well. And that is the angle I want you to see it. Secondly, what about the angle of the regulators in the country? I just learned recently when I was doing my research that it was only in 2024 that a bill was moved in the House of Assembly. I don't know which one of them. So as to strengthen more punishment or to punish those people that, push people into Ponzi schemes, the organizers, the founders, and all the rest. The question is, what happened to these regulators, the CBN and SEC, the SEC? What happened to them because they are the regulator here? Before these guys start to establish, what happened to the secret financial, financial police in the country? People like the EFCC and the police, and the Nigerian police itself, before these people perpetrate this act. These guys has landlord. Who was their landlord? Who owns the complex whereby they're using? I think the responsibility of the people, the responsibility of the government and the regulator is to look out for their people, not to wait for them, not to wait until when they get ruined, when they get duped and take away their hand money away from them. I think it is more to the side of the regulators and the government itself. So far, so good. What has the CBN said? What have the SEC said? What have they said? They didn't even give the right information regarding this particular case of CBEX. They just said that our people should be careful and do diligence whenever they want to do their investment. And I think they should say more than that. I think they should go more than that. Because this matter we're talking about, people will die. Because I saw somebody yesterday wanted to commit suicide. A lady, she wanted to jump down from a story building before the neighbor just got hold of her and discovered that this lady, she was there dangling on the first floor of the house, whereby she just wanted to kill herself. If you go down on this channel, you will see my rundown on the story yesterday
what happened and how far CBEX has done, or what the evil they have done to the people, to the investing public. There's this guy called Yaya, one of them, you know. I mean, it sounded like the one representing that company. What happened to them? What happened to him? I think by now they should have been traced out if there's no complicity from the people in authority. You know what? Professor Alaro said this weeks back, and I want you to listen to what this man said, so that next time when you want to start to do when you start to do investment or get into investment, then know what to look out for, what not to look out for. Be careful about all these Ponzi schemes. After this video, when you listen and you watched, I will come to you with one other what do you call it? The investment scheme that failed the people, and they used the religion as well to convince people that at least they will do the right thing. Their name is, they call the name Inshallah Investment. And I will talk more about Inshallah Investment as a Ponzi scheme. And what happened to people when this guy, Abdulhakeem Mubarak, with Jamiu Adegunwa, when they perpetrated the evil against the people in Nigeria, most especially the Muslims, because many of us in the diaspora, even down there at home, we were carried away when we hear Inshallah Investment and the promises. Let's watch what Professor Alaro said at that particular point in time. One beginning P6, one beginning CBEX. Gbogbo orí íńtánẹ́ẹ̀tì náà ni wọ́n ti ń ṣe o. Òun lọ́pọ̀lọpọ̀ jókòó tì nísìnyí tí ń lóun fi ń rówó. Pé báwọn bá ti kó iye báyìí síbẹ̀, wọ́n máa sẹ́ndì signal kan sáwọn, àwọn máa trade. Owó wọn wá di dọ́bù lẹ́yìn oṣù kan. El asaf alọ́pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí ló kún bẹ́ẹ̀ nísìnyí. Ǹjẹ́ mo fi ní ò ní di káàtì ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa wá láàbẹ̀bá pé wọ́n ń béèrè ní pé ẹbí bá ti sọ mmm náà ni báwọn bá ti kéèké fún yín náà nù pé wọ́n tàn yín ni wọ́n padà fi búrẹ́dì kó yín ní omi ọbẹ̀ ẹ̀gbọ́ngbà náà àfìgbò yíwọ́ tán ó tó kan mmm ṣẹ́rántí wọ́n pè kan forex, wọ́n yọ sí gbogbo báwọn àbá àti ń wí náà níjọ́ tí ó yíwọ́ báyìí náà wẹ́rẹ́ ni. Láì máa dárúkọ, ọmọkùnrin kan sẹ́ndì mẹ́sẹ̀jì kan sí mi ní àìpẹ́ yìí, àánú rẹ̀ ṣe mí, àmọ́ mo ní kò sí tí mo lè ṣe lára arú nǹkan báyìí náà. Ó sì jẹ́wọ́ àkọ́kọ́ tọ́kọ́ sí wọn fún lówó, ẹ̀kejì náà wọ́n ní ó lè tún fi kún, ó tún fi kún, ó wá lọ yá owó millions bí ọba rí wọn lọ́la lókun, bí ọba gúrò wọn lórí nẹ́ẹ̀tì náà ni o. Àmọ́ èyí tí ó ṣe pàtàkì kí wọ́n jẹ́ tó fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀ ẹbí tayé nù, ó tún lè dára àlùkìyámà náà, torí gbogbo àwọn ránranrun yìí Ponzi schemes wọ̀nyí haramu gan ni wọ́n pọ̀nbélé. Èyí tí wọ́n tún dálẹ̀ nísìn CBEX, P6, CEX. Kọ́lá mo ní kí àwọn student mi náà ṣe findings ń pè kí ni wọ́n ń pè, mo rí pé kò yàtọ̀ sáwọn èyí tí àwọn àfáà tí ń kìlọ̀ tẹ́lẹ̀ náà, wọ́n kàn tún ń gbé gbọ́nà mí fún yín gbà mọ̀ pàṣírí tọ̀hún ti tú. Àlùfáà ńláńlá kan sọ fún mi ní ìlú wa ńláńlá ní Ìbàdàn pé kọ́dà àwọn èèyàn ń pa àwọn ọ̀rá àwọn ọmọ pè ránṣẹ́ mọ́, gbogbo àwọn ọmọ ẹsẹ́ ló ti kó mi iṣẹ́ tí wọ́n ṣe máa kọ́, ṣe máa fíríjì, ọmọ wá kọ́sítọ́mà, eléyìí yá kọ̀ yá, wàláì kọ̀ yá. Níbẹ̀ gbogbo ń kálukú darí lórí sí o tọ́ wọn á ní ká ṣàlàyé.
èyí àlàyé tá a ṣe generally yìí fún gbogbo ọmọ Nàìjíríà lákọ́kọ́ ìta ń sọ yìí ìjọba náà máa ké fún yín pé gbogbo wa lówó lógìgì ẹnìkan máa fún ọ ní double triple iṣẹ́ wo ló ṣe sí lọ́wọ́ èyí tí ò rújú kìí sí ìsàlọ́ ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kíní ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kẹta àwọn kan ní ó padà forí fa ìwọ náà sì lè wà nù wọn àdìbọ́kàn mọ́ sọ fún yìí àánú arákùnrin yìí ṣe mí púpọ̀ ọ̀gbọ́n ní kò sí tí mi lè ṣe fún ọ sí tí mo lè ṣe náà ní ká bá yín sọ̀rọ̀ Ọlọ́run kẹ́ẹ̀sì gbọ́ àmọ́ gbàtẹ́ ẹ bá ń gbọ́ wọn ẹ máa lọ yọ sí bàbá wa yíwọ́ tán ni kẹ́mi ọba àwọn báńkì sọ kí lọ́kàn báńkì ọkàn lo àkáǹtì wọn ní báńkì tí wọ́n wí fún báńkì náà gbé kí látàn dáwọn wọ́n lọ mọ́ bí tó ìwé owó ránṣẹ́ sí kò sí tọ́kàn àwọn kọ̀ọ̀kan wọn o Ọlọ́run ọbọ̀ sọ̀nà àbáyọ kọ̀ wá níjọ dáró ẹ̀wù náà ẹ̀rí bí sex àti cbex yìí èmi gan wá rà mo stọ́dì rẹ̀ haramu mẹ́ta lọ pàdé síbẹ̀ gbogbo ọmọ mùsùlùmí tó bá jókòó tì haramu mélòó mọ́gẹ́ ọ̀kọ̀ọ̀kan bẹ̀ tó kó tó jìnà sí kọ́ mọ́ bá rí bínú Ọlọ́run nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lọ̀ lóhun ọ̀fẹ́ ẹgbẹ̀ndìẹ ọ̀pàdé ètí ẹ̀ sábà pàdé ọ̀pàdé ń bí èyí tí wọ́n tún gbé jáde psex cbex àwọn èèyàn wá ṣiṣẹ́ mọ́ ìyá àgbà ti kó wọn síbẹ̀ láàrin oṣù kan láàrin kìíní àkọ́rí pé ọ̀kan ní àárín ustaz and trade yín wọ́n fi kankan síbẹ̀ náà tí ó máa jọ àláàlì fún yín jẹ́bí bí ọba ṣe pé pure haramu ni wọ́n rí yàn mẹ́ àmá haramu ni wallahi kò rújú nǹkan mélòó mọ́ lọ́pàdé mẹ́ nǹkan mẹ́ta àkọ́kọ́ ń bẹ̀ ni inú tí ṣẹ̀rí ọ̀fẹ́ gbogbo òwò tó bá ń ṣe ọlọ́run tírèdì wọ́n wá garanti pé àti ojú owó àtèrè iye báyìí ọmọ wọlé Olúwa ní haramu ni tí ń jẹ́ rìbá náà nù wa ahallallahu al-bay'a wa harrama ar-riba nítorí ogbó yán ọ̀rọ̀jú máa náà nù pé kò guaranteed èyí tó bá fi bẹ́ẹ̀ báyìí ó di báyìí owó kọ́hún tí ń jówò ní pé tọ́ ó lè lé o ó sì lè ṣe kí ni ó lè jí àkọ́kọ́ fáktọ̀ tó sọ àti cbex àti psex di haramu nínú ẹ̀sìn tiwa là ń wí o àti bá ọgbọ́n ọmọ Nàìjíríà sọ̀rọ̀ àwa ń bá wọn mùsùlùmí sọ̀rọ̀ Olúwa ní òwò ló ń ṣe ní ẹ̀tọ́ èlé rìbá haramu ló ń ṣe o àròjù ọ̀nà rìbá ìwọ́tọ̀ ọ̀bá mọ́ gbogbo ẹ̀yin tẹ́yìn náà kó fẹ́ nìkan kí máa bá mi bí ṣòwò ẹ̀fẹ́ mọ́rú òwò tí ń ṣe sáàmà múye báyìí wá lóṣooṣù bẹ́ẹ̀ náà ló dùn mú wá ìwọ náà ṣe máa ṣe gbogbo bí a bá ti ń garanti pé kò sí tí ó ṣe kápítà rẹ̀ síbẹ̀ náà a sì máa fún ọ ní yọmọ ilé báyìí nítọ́lọ̀ ló wọ́n fẹ́ náà nù tí ń jẹ́ rìbá náà nù ọ̀nà kíni ọ̀nà haramu alákọ̀ọ́kọ́ nù mẹ́ta lọ́pàdé bí tí wọ́n ń ṣe ọ̀nà ẹlẹ́ẹ̀kejì àwọn àfáà ké náà tẹ́lẹ̀ náà gbogbo network marketing gbogbo pyramid scheme iye èèyàn tó bá kó wọ́bẹ̀ bẹ́ẹ̀ ni tí ó fi rú gẹ́gẹ́ sí àwọn àfáà àti gbogbo àgbáyé wọn panupọ̀ wọ́n ṣe ní Maka wọ́n ṣe ní Egypt wọ́n ṣe ní Jordan gbogbo ẹ̀ náà láti ké fáwọn èèyàn many lectures wọ́n ṣe tíra lórí ẹ̀ pé sọ́nà fọmọ mùsùlùmí o ara àwọn ọ̀nà ìjàmbá rẹ̀ ní tọ́lọ̀ ní àjìnà sí ni nìkan jòkó lókè téńté nítorí báwọn kan wọlé túrú rẹ̀ ọmọ fún wọn èèwọ̀ yìí ń bẹ níbi tí wọ́n ń ṣe yìí náà ẹmú ti wí ní káwọn student mi kan study rẹ̀ èmi náà wo àwọn website wọn yìí network marketing bẹ́ẹ̀ ẹ̀yin náà tẹ́ ń gbọ́ ẹ ti máa fura nísìn iye èèyàn tó bá wọlé túrú yín iye bẹ́ẹ̀ ni
tí wọ́n tó máa fẹ́yìn èpọ̀ ọ̀nà haramu kejì nù. Ọ̀nà haramu ẹlẹ́kẹta òun lọ dàrú jùlẹ̀ sọ́pọ̀lọpọ̀ kọ́dọ̀ ń súnà ní wọn lóun náà bẹ̀m̀bẹ̀ tó náà ṣe. Kọ́dà wọn ní ẹnìkan sọ fáwọn pé Professor Aláró náà wọ́n sọ fún wa pé cryptocurrency dà, crypto náà là sì ń trade bí kìíní yìí. Àkọ́kọ́ ni pé ẹnìkan mọ́ mi skóòtì Professor Aláró bọ́ọ̀ bá gbọ́ bí wọ́n bá ń wí fún ọ pé mo wí báyìí pa crypto dákun wákàtí 4 ní sọ̀rọ̀ crypto àbí kó lé, wákàtí 2 lé èbó, wákàtí 2 ní Yorùbá, gbogbo ẹ̀ ń bẹ lórí nẹ́ẹ̀tì pẹ̀lú àlàyé ni o. Ọ̀rọ̀ crypto èso black and white, tàbá ní àwọn kan tọ́ ń bẹ pẹ̀lú àlàyé, àwọn tí ọ̀tọ̀ náà ń bẹ gbogbo ẹ̀ lásàlàyé o. Àmọ́ bẹ̀ ń ká fẹ́ lọ lónìí, àmọ́ láwọn kan kọ́dà táwọn bí ń rú àwọn èèyàn lójú náà. Ẹwà mọ̀ tí ń bẹ ń bí CBEX PSEX ẹ̀ǹsì ṣe rí ìyàtọ̀ ń bẹ nínú kéyìn ó trade, kọ́dà bó ṣe crypto náà, kọ́dà bó ṣe dọ́là, kọ́dà bó ṣe náírà, àti kéyìn ó máa trade in tí wọ́n ń pè ní derivatives. Kí ni mo pè? Derivatives ìyẹn ni pé tí wọ́n derive. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó ti nẹ́ẹ̀tì àkọ́dọ̀ fi máa tẹ́ ń ṣe forex kìí ṣe asẹ́ẹ̀tì tí ẹlẹ́n trade ń bẹ̀ gan ẹlẹ́n trade ń bẹ̀ o. Inten trade ń bẹ̀ ní kíni derivatives of those assets. Kí ni wọ́n ń pè derivatives? Mo kọ̀nfàmù rẹ̀ láwọn CBEX yìí ń bí nẹ́ẹ̀tì wọn. Àwọn gan jẹ́wọ́ pé ní táwọn ń trade táwọn ní ẹ̀ máa trade ní tá ń pè ní futures. Ara derivatives ni wọ́n ń pè ní kíni futures. Wọ́n tún ń pè kan ní forwards, wọ́n ń pè kan ní options. Gbogbo ẹ̀ làwọn àfáàtì ní ọ̀dà pé haramu. Kí ni jẹ́ futures? Ó ti máa gbọ́ ìwọ̀n CBEX nísìnyí, ó ti máa mọ̀. Ní tí wọ́n ní ẹ máa trade in, kò sí ìwọ́gbọ́n ọ̀mọ́ tí ọ̀rà ọ̀mọ́ tó ta, wọn ò sì ní gbé fún ọkùnrin. Wọ́n è gbé ọjà fún yẹn derivatives. Ìtumọ̀ derivatives ni pé a máa speculate. Èèyàn mọ̀ pé iye báyìí ni ó dà, iye báyìí wọ́n ta lọ́la. Irú signal tí wọ́n ń fún yín náà nù pé iye báyìí ni ó, iye báyìí ni ó dà o. Ẹnìkan náà pé iye báyìí ni ó, ẹnìkan náà ni ó jẹ tẹ́tẹ́ ni. Bọ́ọ̀bá mọ̀ lọ mọ̀, àwọn àlùfáà alágbàáyé ti jókòó, wọn ti study derivatives market pé kò sí ti ń bẹ̀ẹ̀bẹ̀ ju kíni tẹ́tẹ́. Èèwọ̀ sì ní tẹ́tẹ́ nù ṣẹ̀ríà. Gbogbo ọjà derivatives speculation lọ bá dé o. Ìwọ́n pè é báyìí, wọ́n pè wọ́n rò pé é báyìí. Bàbá wa di jọ́ gan tí wọ́n fi ń pè future ni pé wọ́n yé ta lẹ́sẹ̀kẹsẹ̀. Ìjọba wa di jọ́ tí ọjà dé gan kò sọ́jà lẹ̀. Ìtọ́kàn kù ní pé wọ́n tó ní 50 ní àtẹni ó ní 45 ní kí ni difference rẹ̀? 5 ọya wọ̀sán 5 fún. Bẹ́ẹ̀ni, ìtí ń jẹ́ futures ìmọ̀, ìtí ń jẹ́ forwards ìmọ̀. Kò sí ibì kan tí kódà ó lè gbóhùn bẹ́ẹ̀ ta, wọ́n ta oil bẹ́ẹ̀, wọ́n ta dọ́là bẹ́ẹ̀, ó lè gbóhùn bẹ́ẹ̀ ta $1 million, kò ní $1,000 nílé. Ẹni ó sì fẹ́ ra $1 million náà ní di $1 million. Tí wọ́n ní ìdí náà ní ìjọ tó bá délẹ̀ kíni difference in prices. Èmi mọ̀ jẹ́ ìwọ́lọ̀ jẹ́ lókù ọya. Wọ́n pè mí ní yóò di báyìí, wọ́n ni yóò di báyìí ló di ọya. Wọ́n kó difference àṣírí tí ń bẹ̀m̀bẹ̀. Àwọn àlùfáà lè wọ̀ nínú ṣẹ̀ríà. Bí mo ti wí kúkúrú yìí, wọ́n ọmọ mùsùlùmí náà mọ̀ pé wọ̀ ni. Àwọn tí wọ́n sì dá sí bẹ̀rẹ̀ kọ́dà àwọn òfin wọn pamọ́ o. Wọ́n tẹ̀lé mọ́ pé méjèèjì tà kọ́kọ́ tá wí kò rí bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀. Àwọn gá jẹ́wọ́ pé táwọn ní ẹ̀ máa wá trade in òun ní kíní, òun ní futures, òun ní derivatives. Again, kọ́dà kò wúlò fún ẹni economy. Ẹwọ́n tí ó bá gbogbo ayé ní 2008-2009 wọ́n pè ní World Economic Crisis. Kí ló fà ní pàtàkì?
àwọn derivatives wọ̀nyí torí pé ọjà tí ò sí ńlẹ̀ sàmọ́kí wọ́n sọ fún yín ọjà tí ò sí ńlẹ̀ wọ́n máa ná ni wọ́n máa tà wọ́n bá derivatives lágbàáyé ní 2008 tó crash gbogbo economy ayé nù wọ́n bá débi pé derivatives nìkan wọ́n ní market rẹ̀ wọ $600 trillion 600 wọ́n wá wò látòkè délẹ̀ pé gbogbo owó tí ń bẹ láyé gbogbo world economy wọn ní ojú $60 trillion lọ possible ní derivatives kẹ́mà trade in imaginary asset tí ó sì ní kankan irú ẹ̀ náà wọ́n ń ṣe fẹ́yìn náà bí sí bex psex tẹ́wọ̀n kò pé ẹni economy kò pé ìlú Nigeria economy gan bẹ́lọ́nkọ́lọ́wọ́ fún ìjọba létòsí gbogbo olùtírù nǹkan báyìí máa fi tà náà bí ọba ti ṣiṣẹ́ gidi báwọn èèyàn náà ni ọba ti ṣiṣẹ́ gidi kálukọ́ kan máa wọ́n náà wó lọ́nà àbáyọ kìí sí sọ́nà àbáyọ ibi mọ́ parí sí lòun náà parí sí kìí ṣe pé àwọn tọ̀hún tí ẹni wọ́n kàn ń sowó yín di dọ́bù sáwọn gbọ́ ni wọ́n fẹ́ ṣe sàárà ní wọn ọmọ náà ibi ìyá tí ń jẹ àwọn èèyàn lù jí wọn kó tó yíwọ́ ẹni ọba gbọ́ òsèrè lórí o tọ́ ẹni tí ọba sì gbọ́ náà tó rò pé wọ́n ń kófà ẹ̀ṣẹ̀ ní fún ọlọ́dọ̀ Ọlọ́run ọba jẹ́ mùsùlùmí ìdí mẹ́tẹ̀ẹ̀ta pàtàkì ọ̀kọ̀ọ̀kan nù rẹ̀ tó kéèyàn fi mọ̀ pé kí ni haramu ni kátó wá pé gbogbo ẹ̀ṣẹ̀ kí ni gbogbo wa pàdé ń bẹ ọ̀bẹ lọ́wọ́ subhanahu wa ta'ala gbogbo ọ̀nà haramu ọlọ́mọsáyọ ẹnu wa kó mẹ́ kò sí náà halali rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́wọ́ ajá wa náà máa gbọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu tọ́lá àwọn èèyàn gbọ́ wọ́n máa lọ yọ sí wọ́n máa ní àti yọ sínú láti yọ forex sínú nígbò yíwọ́ tán ni kó wá jáde gáàyè báyìí lóun náà lùsì mẹ́ lùsì tọ̀run láti ẹ̀wà ń ké fún ọ̀yí o ọlọ́kọ̀ sàmànà wa o sallallahu wa sallim wa barika ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi. Put your conclusion in the comment section and let me know what you feel. Ẹ fi conclusion yín sínú comment section. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́yin náà bá fi pẹ̀lú ọ̀rọ̀ ìṣítí tí Professor Alaro tí wọ́n bá wa sọ kó tó di pé CBEX kó tó di pé wó dànù. Ó dẹ̀ ti wó dànù nísìnyí mo mọ̀ kó máa mú ẹ̀mí àwọn èèyàn lọ. Ẹ fi comment yín sí orí comment section ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ̀yin náà bá feel. Mo sì máa padà wá bá yín sọ̀rọ̀ lórí Inshallah Investment. Máa ṣe broadcast mi lórí Inshallah Investment pẹ̀lú ti company tí Abdulhakeem Moradeyo tí ó dá sílẹ̀ tó fi gbá àwọn èèyàn lọ ní ìlú Nigeria and eléyìí tó jẹ́ wípé Jamiu Adegunwa the comparator Alhaji Jamiu Adegunwa was complicit tó náà wà complicit nínú ẹ̀ because he pulled out so many people to come and invest in that scheme tó jẹ́ pé gbogbo wa náà ni a wà involved èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà wà involved and I have a lot of money down there pẹ̀lú Inshallah Investment quite unfortunate a máa pàdé màá ṣe fídíò náà màá dẹ̀ kó àwọn ọ̀rọ̀ náà jọ màá jẹ́ kí yẹ rí àti angle tí àwọn ìjọba náà tí wọ́n dúró sí lórí ẹ̀ ẹ ṣeun gan tí ẹ̀ ń wò wá ó dìgbà kan náà bye bye. wọ́n ní wọ́n ń pè kíní kan ní psex wọ́n ń pè kan ní CBEX